me, Jesus. Anger, I will leave. Anger, I will leave. Emu, Adi, Obarewa, Shiloba. Balo, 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 kini ohun ti o nje ironipuwada ni asiko ti o n fi okan si odo Olorun nikan nitori ko si ona meji odo Olorun nikan to ba wa ni odo Olorun lo tumo so pe eni to ni ironipuwada ni wa ni odo Olorun nitori Olorun lo da aye ohun lo da orun ohun lo da orun gbogbo awon wo ni eni ti o ni ironipuwada awon wo ni ironipuwada awon alufa ni ironipuwada àwọn president nídìí ìrònú kú ọ̀dá àwọn òbí àwọn àfà àwọn gbogbo àlàyé àti president àti governors àti bishop àti babaládúrà àti ìyáládúrà àti gbogbo apátápátá àti kérúbù àti sẹlẹ àti rìdíìmù àti dípàlà gbogbo àti gọ́sùn gbogbo apátápátá la nídìí ìrònú kú ọ̀dá nítorí pé kí ni ìrònú kú ọ̀dá yìí ló máa jẹ́ kí àwa náà rí nǹkan gbàdúrà lọ́wọ́ àsìkò wà fún gbogbo nǹkan àsìkò òjò wà àsìkò ọ̀run wà àsìkò ọ̀run wà láwà yìí ọ̀rọ̀ yìí dàbí ẹni tó wà ní etí odò bethsaida nígbà tó wà ní etí odò bethsaida yìí àsìkò tó ń retí ìrònúpìwàdà àsìkò tó ń retí ìwòsàn tó ń retí ìwòsàn ní àsìkò tí àwọn áńgẹ́lì bá wá rò mí àwọn áńgẹ́lì yẹn dẹ̀ ń wá àwọn ẹlòmíràn ní ìrònúpìwàdà wọ́n ń rí ìgbà láti wọn lẹ́sẹ̀kẹsẹ̀ ṣùgbọ́n òun ò rí ẹni tí ó máa ti òun sí omi lásìkò tí màá ní kábà tí wà rí ṣùgbọ́n tó bá ti rú omi ẹlòmíràn àwọn tó kò máa rí èèyàn tó máa tàn sínú àwọn àti rí ìgbà tó mẹ ìrònúpìwàdà ohun kan ṣẹlẹ̀ ńbẹ̀ tí mo fẹ́ kí gbogbo wa mọ̀ ní ẹ̀mí olùgbàrà àwọn ìránṣẹ́ olùgbàlà ni àwọn tó ń wọ inú omi àwọn áńgẹ́lì tó ń bá lọ́run ṣẹ́ lọ́wọ́n wọnú omi láti rú omi ṣùgbọ́n ẹni tó wà ní etí odò bethsaida yìí ó bá olùgbàlà pàdé ó túmọ̀ sí pé tó bá ní ìrònúpìwàdà ibi tó ń fọkàn sí pé ayọ̀ ẹ ti ń bọyàn ọlọ́run á dẹ̀ gbé kọjá ibẹ̀ unexpectedly ó ń retí kí wọ́n sọ òun sínú omi kóhun tó rí ìgbàlà ṣùgbọ́n ó gbàgbọ́ pé agbára èèyàn kan ló wà nú omi ó wá pàdé alágbára ó pàdé olùgbàlà ó pàdé olùṣẹ́gun ó pàdé olùwòsàn ó pàdé aláàánú ó pàdé olùbùkún fún amákọrin àwọn akẹ́rù ojo ibukun yo si ro ile ri fe leyi a o ni itura didu latodo olubala ojo ibukun la fe iri anu se iwa ka sugbon ojo la toro ade to ro ojo ibukun olùgbàlà ni ẹni tí ó ń ran òjò ìbùkún so tó bá ronúpìwàdà tó bá pè a lè má gbọ́ ohun tó ń sọ tó bá ronúpìwàdà tó bá ń sọ̀rọ̀ a lè má gbọ́ kó ń sọ̀rọ̀ tó bá ronúpìwàdà tó bá ń kanlẹ̀kùn a lè ṣe pípa àgbọ̀ níbi tá a fẹ́ ṣe fún un tó bá ronúpìwàdà ó lè má wá kiri kó o má rí ìwúrí wa náà sọ pé a ní rọ ojo na sórí ibi tó rí yẹn ti bẹ̀ ni wípé olúwa mo gbọ́ pé ìwọ rọ ojo bùkún kiri ìtùnú fún ọkàn ààrẹ rọ ojo na sórí mi gbọ́ bí tí mo lọ a ní mi rọ ojo na sórí ta ní ìwọ fúnra rẹ ṣé ìwọ ẹlẹ́ṣẹ̀ ìwọ tó ń pa èèyàn tó
tó ń fi hàn ṣòwò tó ní ọlọ́run mìíràn tó ní ọlọ́run òkè tó dẹ̀ ń parọ́ fún àwọn èèyàn owó ìdílé àdáni tó dẹ̀ ń parọ́ fún àwọn èèyàn pé ọlọ́run tòótọ́ ni ṣùgbọ́n ó gbọ́ tó parọ́ fún àwọn èèyàn pé èèyàn dáadáa ni ṣùgbọ́n ó kì í ṣe èèyàn dáadáa wọ́n fẹ́ kò mọ̀ pé èròpẹ̀ ní gbogbo wa à ń padà bọ̀ wá di èròpẹ̀ ẹlẹ́rùn ara ní gbogbo wa a máa ṣe kí ni a máa padà wá di èròpẹ̀ àsìkò ìrònúpìwàdà ni ọlọ́run ti mọ̀ wípé ẹlẹ́ṣẹ̀ máa pọ̀ ló ṣe kírẹ́ẹ̀tì àsìkò ìrònúpìwàdà ó mọ̀ wípé orú máa mú èèyàn ló ṣe ṣe àsìkò tí òjò á máa rọ̀ ó mọ̀ pé ilẹ̀ máa ṣú ló ṣe fẹ́ kí ilẹ̀ máa mọ̀ ọlọ́run mọ ohun gbogbo ká tó ń dá wa ó mọ ó dá gbogbo wa ó mọ ohun ká máa ṣe òun ló ṣe dá èèyàn tó yẹ pé àánú ṣe òun nítorí pé kí ni òun dá èèyàn ní àwòrán ara òun síbẹ̀ mo fẹ́ kó mọ̀ pé ọlọ́run fẹ́ràn ọlọ́run ò bá fẹ́ràn ẹ kò ní kírẹ́ẹ̀tì àsìkò ìrònúpìwàdà ọlọ́run mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni ẹ ó mọ̀ ẹ ó ní ìdá ti sọ fún àwa ó ní ìdá ti sọ lójú àwọn èèyàn tó ń kó ń tàn jẹ káàkiri pẹ́lẹ́ṣẹ̀ ni ṣùgbọ́n ọlọ́run tó dá ẹ mọ̀ ló ṣe kírẹ́ẹ̀tì àsìkò ìrònúpìwàdà tó bá wá rí fíìs láti ìrònúpìwàdà àrùn náà ọlọ́run máa mọ̀ sẹ̀ríà tó máa fẹ́ lo punishment tó máa fún ẹ tó wá bẹ́tà kí gbogbo àrùn ìrònúpìwàdà ẹ jọ mo bẹ̀ wá mo rọ̀ wá kí gbogbo wa ká ṣe kí ni ká ronúpìwàdà nítorí pé àsìkò tí a wà yìí àsìkò ìrònúpìwàdà ni báwo ló ṣe lè ronúpìwàdà òun ni kò fi ọkàn sí ọ̀dọ̀ ọlọ́run ìwé mímọ́ jẹ́ pé wípé òun ṣe ohun tó ń jáde láti ìta wọ inú ló múni lẹ́ṣẹ̀ bí kò ṣe ohun tó ń wá láti inú èèyàn bọ́ sí ìta nítorí pé kí ni ẹlẹ́ṣẹ̀ ni wá à ń dá ẹ̀ṣẹ̀ à ń jẹ ẹ̀ṣẹ̀ à ń mú ẹ̀ṣẹ̀ so the best thing that I ṣe nísìnyí ni wípé ká ní ìgbàgbọ́ ní ọ̀dọ̀ ọlọ́run nìkan ká stọ̀ gbogbo ohun tá à ń ṣe tí ò dá ohun tí máa ṣe tí mi ò ní jẹ́ kí ẹ̀mí ẹ̀ mọ̀ ó bẹ̀tà kí ẹ máa ṣe ìwọ tó ń sin ọlọ́run tó tún sin ọlọ́run yìí mẹ́ràn jáwọ́ bẹ́ẹ̀ ẹni tó ṣe ọ̀ṣáká àti ẹni tó ṣe òṣókó ó mí àti ọ̀ṣáká àti òṣókó kò sí ìdógbé mú ìkan lẹ̀ tó bá fẹ́ sin ọlọ́run mo fi dá ẹ lójú pé kò sóhun tí ọlọ́run ò lè ṣe àwa kẹ́rù máa ń kọrin pa kò sóhun tá ẹ rí o lè ṣe kó máa sóhun tá ẹ rí o lè ṣe ta lógun kí tó rẹ ìyẹwé olúdáyé arópin ni tó mọ ènìyàn kò sóhun tá ẹ rí o lè ṣe kò sóhun tọ́lọ́run ò lè ṣe ohun tọ́lọ́run ò lè ṣe ni ohun tí ìwọ gbàgbọ́ pé kò ṣe é ṣe tó bá wà pẹ̀lú ọlọ́run tó nígbàgbọ́ mọ́ ọlọ́run wá kanlẹ̀kùn á dẹ̀ ṣe fún un ìyàtọ̀ tó wà láàrin ẹni tó mọ ọlọ́run tó nígbàgbọ́ tó ronúpìwàdà àti ẹni tí ò mọ ọlọ́run ni wípé ẹni tó nígbàgbọ́ mọ́ ọlọ́run tó bá pe ọlọ́run ọlọ́run á dá lóhùn lẹ́sẹ̀kẹsẹ̀ ṣùgbọ́n ẹni tí ò nígbàgbọ́ mọ́ ọlọ́run á máa lọ sú ẹni tó ní ọlọ́run tó mọ ọlọ́run kó tó rí nǹkan mọ́ ọlọ́run torí tó bá pe ọlọ́run ó lè máa bèrè for years ẹlòmíì lè wà lórí òkè for 5 years láti máa wá nǹkan ṣùgbọ́n ẹnìkan lè máa wà níbi tó wà á dẹ̀ gbàdúrà sí ọlọ́run ọlọ́run láì dá lóhùn lẹ́sẹ̀kẹsẹ̀ so the difference tó wà láàrin àwọn èèyàn ìránṣẹ́ ọlọ́run wòlíì àti ordinary people nìyẹn ṣùgbọ́n ọlọ́run fún gbogbo wa ní freedom láti lè kéèké o kò fẹ́ ní prerequisite kò fẹ́ ní gbogbo ṣe báyìí ó gbọ́dọ̀ ní age báyìí ó gbọ́dọ̀ ní degree báyìí ó gbọ́dọ̀ ṣe báyìí ó gbọ́dọ̀ ṣe báyìí náà gbogbo wa ní freedom òun ló ṣe fún ó ṣe dá ènìyàn ní àwòrán ara wa bí prophet ẹ ṣe rí bó ṣe ní ojú ìwọ náà ní ojú bó ṣe ní ẹnu náà ṣe ní ọlọ́run so ìwọ náà fi ọkàn sílẹ̀ fún ọlọ́run àwọn nǹkan ẹ̀ṣẹ̀ yẹn máa ṣe mọ́ nígbàgbọ́ mọ́ ọlọ́run mo wá gbà ní àdúrà ní ìní tó bá jẹ́ pé tòótọ́ àti òdodo ni mo jẹ́ ìránṣẹ́ ọlọ́run tòótọ́ tí mi ò ní ọlọ́run ìmíràn ní ibòmíì tí mi ò ní ọlọ́run èké tí mi ò ní ohun tí mò ń képè ní ìkọ̀kọ̀ tó jẹ́ wípé kristi nìkan ni mo gbójúlé ní ayé àti ní ọ̀run tí mo fi ń gbàdúrà fún àwọn èèyàn tó dẹ̀ ń rí bẹ̀ tí wọ́n rí ìgbàlà tí wọ́n rí ìwòsàn tí wọ́n sì ń give testimony àdàbí tó bá pé irọ́ wà nínú ohun tí mò ń sọ yìí ní oko tó bá ti jẹ́ pé irọ́ ni mò ń pa yìí kí ọlọ́run má jẹ́ kí àdúrà tèmi náà ó ṣe ìtọ́gbà àbí kó má jẹ́ kí ẹ̀mí mi di ọjọ́ kejì ṣùgbọ́n tí kò bá rí bẹ́ẹ̀ tó jẹ́ pé kristi ni mò ń képè ní àárọ̀ ọ̀sán àti àṣálẹ́ mi tí mi ò ní ọlọ́run ìmíràn tí mi ò sínú ẹgbẹ́ òkùnkùn kankan tí mi ò sí ojú tí mi ò sí ẹnu tí mi ò ní agbára mìíràn tó bá jẹ́ bẹ́ẹ̀ gbogbo ohun tó ń yàn lọ́kàn ọlọ́run á dẹ̀ sọ́ di ayọ̀ fún ẹ̀gbọ́n á di ògo yẹyẹ á di ayẹyẹ gbogbo ohun tí ò tó aṣẹ́kù àsìkò ìrònúpìwàdà yìí wà á give testimony ayọ̀ lágbára ọlọ́run mo gbà ní àdúrà fún ẹ ohun tí ò tó yẹn aṣẹ́kù ohun tó rò bó ti tán táyì rò pé àwọn ti parí ọlọ́run á gbé èdè fún ẹ ọba tó mí sí kẹ́tẹ́kẹ́tẹ́ bálámù tó fọhùn bí ọmọ èèyàn á mí sí ìgbésí ayé ọba tó wà kéré inú omi ibi tí rèmi bá wà wá bá mi wá àáké tó bọ́ sódò ìwọ ló wá rí ibi tí rèmi bá wà wá bá mi wá ibi tí ògbó ẹ ti há sí ọ̀run á wọ àrífọ́n
ọ̀nà àwọn ọlọ́run gbà láti rán ẹ̀gẹ́lì rẹ̀ lẹ̀wọ́ ló ìwò ilẹ̀ láti lọ bá kìnìún láti lọ pàálẹ́ mọ́tò ní dánìẹ́lì ọlọ́run tó lè ṣe eléyìí á ṣe tiẹ̀ fún ẹ ní ọ̀sán yìí bí àárọ̀ ìdílé àwọn àsìkò tá a wà yìí ọlọ́run á ṣe tiẹ̀ fún ẹ àdàbí tó bá yẹ pé ọlọ́run kọ́ ni mò ń sìn lọ́gùn àdàbí tó bá yẹ pé wòlíì èké ni èmi ń ṣe kérúbù àti ìṣẹ̀lẹ̀ láti bímọ a sọ mí lórúkọ ní ọ̀nà méjèèjì ní ọjọ́ kan náà ṣùgbọ́n ibi gbogbo ni mo fi ń ṣe ìrere mi àti kérúbù àti ìṣẹ̀lẹ̀ àti síyèsí gbogbo ìgbẹ̀ náà ti ń ṣe ọlọ́run ẹyẹ kan là ń sìn ọlọ́run kan lóòótọ́ ká sí a sì fẹ́ràn rẹ̀ láfẹ̀tàn a kò gbọ́dọ̀ ọkọ̀ òrìṣà nítorí ohun àsán ni ẹ ká nígbà kan lọ́run tó mo gbà ní àdúrà wípé gbogbo wa la máa fi ìjọba wọn ṣeré jẹ jésù kristi olùrànlọ́wọ́ professional ti jáde ní orúkọ wọn nọ́mbà mi tí ẹ fi rich mi ni 0703838 2781 0703838 2781 jésù olúwa.